níwájú ọpọ́n ọyá òtúá orí kọ̀. Ifá ìpurọ́ ìbò ìṣìnà ọ̀pẹ̀lẹ̀ ní balẹ̀ kọ́ máa sọ tí ń bẹ ire. Àṣàwò ìkòrìwò ohun abádìjọ wò gẹ́gẹ́ ní gún. Orí ló dá mi, orí tí ó dádé kò ní ṣaláì dádé, orí tí ó lè jìgbà ìrẹ̀kẹ̀ kò ní ṣàì lè jìgbà ìrẹ̀kẹ̀. Ẹ̀yin olóyè. Ṣé ẹ rí àwọn méjèèjì tẹ́ ní adífá lórí wọn yìí? Oyèkúnmi ọmọ Adélékè òun ní Fámú. Òṣùwọ̀n rẹ̀ kún ju ti Oyèwọlé lọ. Oyèkúnmi ọmọ Adélékè ní Fámú. Olóyè tó gbogbo ilé ìtẹ́ sọ yìí ọ̀bẹ mi o. Ẹ̀gbọ́n ẹ ṣe ilé ìtẹ́ bá ṣe kíá torí ká lè mọ bí a ti lọ jẹ sàrà lónìí o. Àbí kí ni í ṣe sọ̀rọ̀ sàrà là ń sọ. Abúlé ta ni sọ̀rọ̀. Ṣé ìrọ̀rọ̀ sọ àbí? Ibi àfojú sí ọ̀nà ògbàbẹ̀ lọ. Gbogbo ọ̀rọ̀ ní ẹjẹ́ yìí ló fi láyé ti yín. Sàrà rẹ̀ wà jọ wá lójú. Ẹ̀yin olóyè mo rí yín náà. Ọ̀dà rẹ̀ mo rí yín o. Kí lẹ rò bá ṣe báyìí kí ni tó kàn ní gbèsè. Ọ̀tún Lúkòsì kí la tún fẹ́ mọ gbàgbé ń gbàgbọ́ ọtí. Nígbà wọn ti sọ ẹ tó yè kàn ẹ já lọ fi ròdùnú ká lọ fi tó létí lẹ́nì. Ká lọ fi tó létí. Kò sí nǹkan kan. Àtòrè àti ìkà ìkan kì í gbé. Bí ẹ bá ń ṣèkà ẹ ronú ẹ̀san, iná ẹ̀san rèé o. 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 Àtòrè àti ìkà ìkan kì í gbé. Bí ẹ bá ń ṣèkà ẹ ronú ẹ̀san, iná ẹ̀san rèé o. Àtòrè àti ìkà ìkan kì í gbé o. Bí ẹ bá ń ṣèkà ẹ ronú ẹ̀san, iná ẹ̀san rèé o. Ṣèkàṣèkà ti gbàgbé àjọbí. Àdáni ló gbàgbé ọ̀la. Ẹ̀san ayé o ẹ má ṣe kà ṣe rere rántí ẹ̀san. Ṣèkàṣèkà ti gbàgbé àjọbí. Adéjàre. Adéjàre. Kárùdù asóhùn kí lára alẹ́ fẹ́ mu. ẹ má bínú. Ọ̀hánì kìmọ̀ nulẹ̀. Àbọ̀ òrí kóòrùn ti ràn sọ́ọ̀ lóko ni. Èyí ṣe nǹkan lágbàlá ni. Kí ló ń ṣe? Ọ̀dà bàbá Amádà wa. Àdá akọ́rọ́ ni o. A ti fi àdá akọ́rọ́ sóko lánàá. Àdá akọ́rọ́ ń bẹ lóko. Ó ń bẹ lóko. Ó yá jẹ́ àdókò. Èwo ní jẹ́ hà? Bàbá mi, mo fẹ́ wá bá yín lóko ni. Nítorí kíni? Torí kíni? Ṣé torí ọmọ ọlọ́run dìrín tí ń bẹ́nu ilé? Àbọ̀ rò pé òun ò rí ọgbà tẹ̀ ń wọlé ni? Tí ń gbẹ́kùlé wọlé, àánú ẹ ṣe mí. Ẹni tí ò níṣẹ́ lápá tí ń bá tóbìnrin. Bọ́ ọ bá ṣe bá tóbìnrin sún ló sì jìyà tó. Òjò bá ń lọ, wá bá mi lóko. Wá bá mi ń di ìrókò. Ẹ síra o. Bọ́ ọ bá sì pẹ́ ọ̀dà. Ṣé kí n gbé apẹ̀rẹ̀ bọ̀? Máa gbé bọ̀. Bàbá rẹ ńkọ́.
ìsìn ní bàbá mi roko kódà ẹ fẹ́ bá wọn. ó lọ oko kódà ẹ fẹ́ bá wọn. oko etílé àbí. ẹyin oko etílé ni. bàbá olóyè tó kó mu adé ó mú adé bẹ. ẹyin bàbá sí òsì sí nǹkan kan. aláfẹ́ rí bàbá rẹ oníṣẹ́ òsì. kò sábúrú. bàbá mi lábẹ́ rí. ibo tún lọ. ẹ jẹ́ ń tulẹ̀ kọ́ lọ lé. ẹ jẹ́ àlọ́. òkú èèyàn mò ń wò lọ́ọ̀kan yìí ó kó wá rèé. olóyè olóyè bàbá mi o bàbá mi olóyè gbà mí bàbá mi yé bàbá mi bàbá olóyè. olóyè pẹ̀lú. mo gbé o ẹ̀yin olóyè mọ̀lẹ́ tó ń lọ. bàbá mi o yé ẹ̀yin olóyè ṣáájú mi yẹn ni bàbá mi o tani mo ṣe. ọlọ́run sì jà bá wọn náà. ẹ ǹlẹ́ ó lé o. àgọ́ ń lé o. bàbá olóyè. àwọn àbí ni o. mọ̀mọ́ rí. kọ́mọ̀ bá a sí ni lọ́wọ́ ọ̀sán yìí ni mo rí ìyálóde àwájọ gbìmọ̀ràn ọ̀rọ̀ kan àjọ ṣàgbéyẹ̀wò ẹ̀ nígbà wàá rò ọ̀rọ̀ mo ní kí àwa mú tó yín ní etí ẹ rí i pé ní nǹkan bíi ọjọ́ mélòó lẹ́yìn la gbé fàjẹlẹ̀ àwa rí i pé Oyèkúnmi ló tọ́kọ jẹ ọba Oyèkúnmi ọ̀hún náà làwọn fẹ́ lọ fún ní ròdùnú ká bá bí wọn ti pa sí àwa rò pé bàbá rí àyà a máa kò lẹ́bọ̀ àwa rò pé ìlú Adéjàre òní tí í ṣe ọmọ Oyèkúnmi bàbá fi jẹ ọ̀dà sọ̀rọ̀ yìí nìyá lónìí. Adéjàre ni ọmọ Oyèkúnmi tó kú kó a sì fi jọba. tí wàá gbé fàjànlẹ̀ wọ́n lòun ló tọ́ sí. mo béèrè ní ẹrú bá kú. bébí ìdílé méjì ní í jẹ á mú ìdílé tọ̀hún àti Adéjàre tẹ̀ wí á wà gbé fábà á gbé yàrá. bàbá olóyè tó bá wà mú. bàbá olóyè ọ̀dọ́ ẹbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí gbà àdìbà Oyèkúnmi ló dábàá fún mi náà bí náà bá sàkó ìgbé gbójú. ẹnu yìí sì ṣe mí kò lè ṣeé ṣe. ṣé pé kò ní ṣe kò lè ṣeé ṣe. o tún dìgbà bá tó pe àwọn méjèèjì. bẹ́ẹ̀ ni bí fàṣẹ ìlú èwo tún wá lè lé ìfàdí ọ̀sọ̀ bẹ́ẹ̀ ìfàdí ọ̀tọ̀ wa sọ́nà ẹ̀ ń tọ́ra yín sọ́nà rè ṣé ilẹ̀ ìjọba ọ̀jọba mọ kìnìtọ̀ jẹ lókòsì náà jẹ lọ́jẹ ìyálóde ṣé wọ́n jẹ ní ìyálóde wọn ń jẹ láti ọtún wọn jẹ lé mi bó ṣe jẹ nù ọmọ oyè méjèèjì là á gbé àmúlẹ̀ àwọn àgbẹ̀ fúlàní tó bá wà mú gbà náà. bàbá ọ̀tún ẹsẹ̀ yarí kanlẹ̀ náà ni lúkọ̀sì. èkú ṣe pé nígbè ní agbá nǹkan lọ́wọ́ arábí náà àwa kàn wò pé kí ó kó lè bá àdá náà ní báwọn ti ní òrí bẹ́ẹ̀. ṣé àmọ́ nǹkan tẹ́mi rò sí èsì pé bàbá ọ̀tún ti gbà bọ̀dé. wọ́n ní bójú bá farabalẹ̀ ní rí mú ni ìjájọ́ wọn òwò kákájọ́ wọn òwò bí ìrìnà. kí wàá lọ́mọdé eléyìí ṣé àṣẹ̀ṣẹ̀ ń lò ní. láṣẹṣẹ mọ lò ó àmújọ bíi pé àdá yóò mú n tọ́ wàá sọ ni pé ọ fẹ́ ká tán. ìrìnàjò káwá débẹ̀ wọ́n máa ṣiṣẹ́ bíi ẹ̀rọ ti mú nìkan ọwọ́ kan kíákíá àdúgbò yóò sọ wà pọ̀ ìlú wa. ǹlẹ́ o ìdí tó. Adigun èmi rẹ̀ àjọ lóko mọ́. ọgbà àdáre. Àdáre. ọmọ tó ń sọ sá.
bọ́ bá wù ọ́ ọdún ó dé mi bọ́ bá sì jẹ́ pé kí n bọ́ lóko n ó bọ́ lóko mo fẹ́ sáré yanjú nǹkan kan bí mo ti dúró yìí. tíjà yìí ọbẹ̀rẹ̀ ọlẹ́rẹ̀ nù ọ́ dúró ọba ti rí fún mi bọ́ọ̀lù oko wọ́n sì ti rí fún mi èmi ò ti gba ibi tèmi lọ. Adigun kò rí bẹ́ẹ̀ o bí n bá ti yanjú ẹ̀ tán ọmọ ọ̀gbọ̀n gbọ́. díjà yọ ọmọ lọ náà nù. lórí ọjà àjà wọn ni mi ìgbà yìí wọ́n sì rí fún mi bọ́ọ̀lù èmi tí mo bá ti tẹ̀ èyí ní dúró pẹ́ o ọba sì ti pẹ́ ń fi ọ́ lẹ̀ ní. mo gba etílé náà n ò rí ọ mo tó gba ìyá yìí èmi tó mọ̀ kébi lọ wa. ẹ̀gbọ́n mi Adéjàre ṣé o sùn. kò sí kankan. sùnlẹ̀ bẹ́ẹ̀ ká ṣe kẹ́nẹ̀ tó. sùnlẹ̀ bo ń ṣe àsùnlẹ̀ ilé sùnlẹ̀ o àní mi ilé sùnlẹ̀. ẹgbẹ́ kẹ́mi túmọ̀ àárín ẹlẹ́wọ̀n àánú. Adéjàre wọ́n ni ó ṣe lè tán. ó rí pé lè tó ṣe ìlò ó fi dópin. yóò dáa fún ẹ. àṣẹ. aṣoríire àṣẹ ní ìlú nǹkan tí mo rí nírọ̀lẹ́ àná mo fẹ́ fi tó ilé. ẹ wà láyọ̀ wá. ọmọkùnrin kan ló sáré wáyé láyé nírọ̀lẹ́ àná kan náà. ìrọ̀lẹ́ àná kan náà kí ló ló dé ló bá rí òun ní ọmọkùnrin kò Déjàre ọmọ oyè kún mi. ẹ̀wọ̀n ní ń jẹ́ báwọn. Adéjàre ni. òkú làbẹ́ ìjọ ń pé èyí kan tá a láàfin jọba. kí aláṣà Adéjàre ọ̀hún. bàbá olóyè ọ̀dùn ẹsẹ̀ wọn ìyálòdì ntẹ́mi ó bi bàbá olóyè léèrè ni pé irú ọmọkùnrin tẹ lórí Adéjàre ọ̀hún ǹjẹ́ a lè rí torí pé kò sí bẹ́ẹ̀ yóò ṣe fẹ́ mú olè tí ó wà ní gbọ́n ọ́ lòun ó ti gbà mú olè wọn bọ̀ ọmọ lọ́wọ́ àbí kó gbìyànjú kó gbà mú lọ́rùn ọwọ́ báyìí. ó yẹ kó mọ̀ mí n ò jẹ́ ọ lọ mo ní kó dúró sí i táwọn olóyè mi bá dé àájọ fojú àgbà. Yínká láyínká. bàbá mi ló kí ẹ̀yin olóyè pé ọmọkùnrin wá. ọmọkùnrin àná. tó mú ọmọ ẹ̀ wá bí. ayọ́kẹ́mọdé tán. tàdílà ni ó máa jó tàdílà ní gbé lẹ́sẹ̀. mo rí nù. bàbá mi ẹ̀yin olóyè ọmọkùnrin ọ̀hún rè. ẹ kú kàlẹ́ o ẹ̀yin olóyè. arólé o ẹ kú ìjókòó ẹ kú ìlú o yóò dáa o. ilé ọ̀rẹ́ wa bàbá olóyè ni a sọ nǹkan kan fẹ́mi àti ìyálòdì wọn lórí nǹkan kan ní ìrọ̀lẹ́ àná. ẹ mọ̀ sí ohun ẹ̀yin ìlú o jẹ́jẹ́ mo mọ̀ ń bọ̀ látọ̀nà oko mo bá ń gbọ́ ariwo yìí ní kíkan ariwo yìí wá níbo lariwo ti wá mo bá ń sáré lọ láàrin àlà nígbà wọn ò débẹ̀ lọ́ba di Adéjàre o wọ́n fagídí bá ọmọ ọlọ́mọ lò pọ̀ létí àlà bí mo ṣe á pè Adéjàre pípè tí mo pè tó wojú mi lọ́ba dìde lọ́ba tú dànù àfi bí ìgbà tó kéde túnúsà èmi náà bá kó bò wọ́n bá di sí ariwo ẹ̀yin aráàlú ẹ má jẹ́ ọ lọ ó lé ní o mo bá ń pariwo lé lórí àwọn aráàlú sá pọ̀ọ́pọ̀ wọ́n bá mú un mo á ronú títí pé náà wọ́n tó mú lé ní lọ́yìí
kí ni wọ́n ṣe kò sọ́ba jẹ́ máa mú lọ ilé ọ̀tún kí n kúkú fẹ́ẹ̀ kan fà lólóyè ọ̀tún lọ ọ̀jẹ̀ tí mo rí o. wúlò pọ̀ ọ̀rẹ́ wa ìlú yìí ó gbé ọ àwọn eléyìí ò ní jẹ́ ó ta fún ọ. ọ̀kàrí okú ọmọnìyàn ọ̀kàrí máa lọ. kémi ọmọ ẹ máa lọ. ọ̀sẹ̀ o. ọ̀sẹ̀ ń wo kò ní bàjẹ́ o. ọ̀rọ̀ lọ́wọ́ adélé ìgbé àti àṣẹ lórí ẹ̀. ṣé alábàtẹ́mi ò bá mú wá òun ni wípé ká lọ fi pamọ́ nínú túbú. kọ́mọ ṣara rẹ̀ dé nínú túbú. bẹ́ẹ̀ni kọ́mọ bá lọ nínú túbú. bó ti dá náà nù. ẹ ń bá ṣe tẹ́lẹ̀ kó òrùn ṣe rí. ojú ẹ̀ ní kọ́tẹ́lẹ̀ kó rí rí. mo rí náà bàbá torí mo níbi kan sí ọ̀tá iṣẹ́ yín náà mo gbọ́dọ̀ jẹ́ kí n lè wá. ẹ kú ètò. ṣe ò tí bàjẹ́ o àwọn ìṣẹ̀lẹ̀ ṣòfò ni. wíta ìyá yìí kì í bí odó yẹn. ọ̀yá gbà ọ̀hún sátayò fún mi ẹjọ́ ẹ pọ̀. wo etí wọ́n fojú tiẹ̀ rí lónìí. ó rí tí wọ́n fojú ẹ rí. èyí náà débi pé. lẹ́yìn èmi náà. ọbẹ̀ rẹ̀ ayé ẹ̀ láwọn ẹ̀. ó rí pé wọ́n náà. ẹgbẹ́ wọn ń gbèkúgbè. jẹ́nu bí mo sọ fún un. mo ní wọ́n náà tí wọ́n pọ̀ láyọ̀ débi pé ìfòrí ó sì pò pọ̀. ó po bàbá rẹ tó yẹ kó o dórí rẹ bóyá ló lè dórí rẹ. tó lè rántí mọ́. ó tó fásitì. ó ní mi wò bí rẹ. ọ̀yà gbọ́. inú ẹ̀ láwa. ìbáṣọ tí a dá sà náà nù. ilé irú àṣọ òfowó lọ dá. pàṣẹ ní yányányányányányányányá ni. dákun èmi ò bá ṣàtọ́ ẹ bá rọ àyò lájọ sọ o sì àdánù bàbá ṣé o ti àdá sà ni. kéèké ni ọ̀sẹ̀lẹ̀ ọ̀lẹ́ rárá. tó ń fi okùn lé ọmọ káàkiri abúlé. ìdójú ẹ̀ ló ń fokùn náà ọmọ gàá. mo gbọ́ ọ̀rọ̀ tó ní mò ń dá sà sí i àṣọ náà dá sí i àṣọ mọ̀ ń pẹ́ ọmọ adéjàre ti sọ ọmọ ń ti ya wèrè ti pẹ́ ọ̀dájú ọmọ ni àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ́bọ̀ ẹ̀ lọ́wọ́ ẹ̀ ìkan ńlá ọfà lẹ́sẹ̀ lé ìkan fà lẹ́sẹ̀ lé lọmọ ọlọmọ ọmọbìnrin náà lónìí náà wà lọ́dún tó nìkan nígbà bá kéèké ẹ sí nìkan àbíkọ́ bọ́mọ lójú ara jẹ́ kọ́fọ́ yẹlẹyẹlẹ sẹ́mi eléyìí wọ́n jò dórí ikú bàbá rẹ̀ ọlọ́mọdé alẹ́ bẹ́ẹ̀ yìí gúgúrú ọ̀bàgbọ́n kí ló ṣe yìí gángan. kí ló dé. ọ̀rọ̀ tí ò sojú yín tẹ̀ ń sọ èmi gangan fúnra mi mo mú adéjàre tí mo mú lọ bá olóyè ọ̀tún. ìwọ ló mú lọ wo ìkémi máa wá nù èmi máa fẹ́ gbọ́ òkúta orú ọ̀rọ̀. òótọ́ ọ̀rọ̀ báyìí mo fẹ́ máa mú ni o ṣéṣe jẹ́ ló sì dákun ṣàlàyé bó ló ṣe jẹ́. àlàyé kọ́ dákun pé mẹ́fọ́ ti ṣe kó wọ́n ti ní àlàyé fún àlàyé ni. kọ̀ọ̀kan légede àgàtú burúkú wá láti ló ń bọ̀. kọ́mọ ṣàlàyé kankan ìwọ náà tẹ̀lé ìwọ náà olórí burúkú aborí fúyẹ́ orí yìí ó pè ebi tí mo gbá yóò wá. bó o ní súná ọmọ àbúrò rẹ ọdún lónìí là ń ṣe ìsọmọlórúkọ nígbà tí wọn wá máa sọ èmi mo ti bọ gbà sọ aṣọ ń bẹ lọ́dọ̀ mi táfi jọ kọwọ ẹ ọ tètè gbé wá. n lè rí ràn tó o ti ń gbọ́. ọ ti gbọ́ náà lè náà lè ẹ wọlé ẹ bá wọlé ẹ wọlé ajá rẹ ajá bá wọlé ya náà dé ọkọ rẹ dẹ wọn bẹ lẹẹdẹ wọn bẹ lẹẹdẹ
pé Ọlọ́run ló ní ká bà. oróṣòro bá. àwọn àlejò ńlá mọ níhìn o Ọ̀túnba lóyè àti ìmì ẹ̀gẹ̀lẹ̀ ìyálóde èmi nà ọ̀yà mọ́mọ́ rẹ̀ wúlọ̀ sàn. ọ̀rí inú. kọ́mọ̀ ṣe kí o sí nǹkan. kò sí nǹkan kan. yá òye kàn mí ọ̀wá bá ń bomi fún. wọ́n ṣèyọnu oje. mọ́mọ́ rí yín kọ́mọ̀ ṣe kí o sí nǹkan. kò sí nǹkan kan kọ́mọ̀ bá sí nǹkan náà ni bó bá ṣe ń bí nínú. ọmọ pé ẹ̀yin méjì ni ìdílé oyè. bàbá o. ọmọ ṣe pé ẹ sì mí mú ṣé bí wọ́n ní gbà tẹ ẹdí bá ń jẹ ló pé òkú ọ̀run tó kú ìnìbámu ńgbà tó sì ti kú adìẹ èkú kí wọ́n dẹyin rẹ̀ ọmọ rẹ̀ ti ń bẹ ń túbú ẹjẹ́ síjú àánú wo. nígbà tá a wá níwọ̀n ló tún wá kàn ní ìsìn kọ́ ìdúró òsìsì ìbẹ̀rẹ̀ òsì bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ mi kó o múra ní ìsìn kó lọ mọ́ ọ ṣètò bó ṣe jọba lókàn. ló ṣe jẹ́ wa ló ṣe jẹ́ nù tí nǹkan ọ̀bá kan ni wọ́n wá tó wọ́n ti kọ́ wá kí wọ́n jẹ nílé kí á ní wọ́n ló lóye ṣé ọ̀tún wà bọ́ sínú ẹ̀ṣin sọ́ba ni kò lè ṣe é sí. ìyálóde ẹ̀yàn ń jẹ́. ń tèmi rò yàtọ̀ sí ti ń yẹ. èmi ló rò. ẹ mọ̀ pé kọ́mọ́ dàbí pé lójú àwọn aráàlú ètí àrítí àti ẹ̀fí wá fojú àánú wo ọmọ oyè kejì ńgbà tó ṣe pé àṣìṣe ọ̀sìn kọ́gbọ́n. ṣé wọ́n mọ̀ yí pé kò dá kílù wà kó mọ̀ lọ́ba ni. ńgbà tó ṣe pé ilé àkókò ni ẹ ti gbẹ́dọ́ ńlé alábà ni wọ́n ti wẹ̀wù àwọn ìran bàbá mi níjọba ẹ̀rù ọ̀bà mi lọ́kàn wò pé kọ́mọ́ dàbí pé tógun bá jẹ lọ tó ń tọ́ ọmọ tó wá jẹ bọ̀ ní tẹ̀sán náà dá ẹ jókòó ẹ jẹ́ kí n wo sí ilé yìí. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìlú mòye ẹ ṣeun ẹ kú àtìlẹ́yìn mi lásìkò tí mo dórí ipò bàbá mi igba alẹ́ yín ò lè kún àwò lè yín ọ̀ráyè lásìkò tí mo gorí àléfà bàbá mi ìgbà gbogbo yín ní ọ̀dẹ̀ ẹ̀rù àsìkò tèmi náà ó tù mí ìlara sí àkókò eku òkè bí eku àwọn ẹyẹ wọn máa ké bí ẹyẹ ayé gbogbo yín ní ọ̀dà iṣu wa ọ̀tá lóko àgbàdo wa ọ̀yọ́ ọmọ bọ̀kù àbí mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín pátì lẹ́yìn mi èèyàn ní ń bẹ lẹ́yìn bá sọ̀rọ̀ la fi pè láìlè bá gbogbo ẹ̀yin tẹ́ jókòó yìí náà lọ́ba o ẹ wá gbọ́ mi o ọ̀tún orúkọ̀sì ìyálòdì olóyè sàṣẹ́rẹ́ gbogbo yín lẹ́yìn jọba o mo fẹ́ kẹ́ tèmi náà lẹ́yìn kọ́ mọ́ mi ẹ mọ̀ pé ọmọdé mọ sùn jẹ kọ́ mọ́ ọmọdé mo rí jẹ mọ́ra lọ́wọ́ ẹ̀yin lẹ́ tọ́ mi sọ́nà bí mo ti fi gbogbo ẹ̀yìn ìjà ọ̀yẹ́ mi gbàgbé sí kẹ́kọ́ ní gbogbo àjọba gbogbo yín lọ́ba. bí dàdàǹgìrì bá lugi àfẹ́ kù ni. ayé ẹ bàjẹ́. Alẹ́jàre Alẹ́jàre gbẹ́kílódé ẹyẹ sọ tí ti bàjẹ́ tí ó ti bàjẹ́ o. ìyàwó lórí ẹ mọ̀ ṣeun ẹ ṣeun o. ẹ̀yin Adéjàre kò yí ọ ni oore tí wọn náà ṣe fún mi níjọ́ kìíní àná ẹ̀san rẹ̀ lọ gbà yìí ọmọ ọlá ni ọ́ ó sì lóko ọlá rẹ̀ ó sì ràn mí lọ ẹ̀san rẹ̀ lọ gbà lónìí. ìyá wa kò yé mi èmi yóò pa kankan. kò yí ọ yóò wá yí ọ ní ìsìn.
dákun burúkú yìí ni máa wà tó kó mo ti ń bọ̀ tí mo ti ń rù bọ̀ kó tó dé bíbá yìí kí n tó ṣubú o. ó sì ò ní dáhùn nínú àwọn ọmọ lóye kẹ́ pé wọ́n mọ bá yín gbégi. ọmọ rẹ tó ẹsẹ̀ bímọ ó ní mo ní kí n lọ jáwé yìí fún kí n dẹ̀ ṣẹ́gi bọ̀ kí n wá ṣẹ́gi bọ̀ mo bá ṣẹ́gi tán kí n máa lọ mo bá ṣubú lulẹ̀. ní tí ń jẹ mọ̀ ń wá kọ́lọ̀ mọ́ jẹun pàdé ní tí ó jẹ mí. kí n máa lọ mo bá ṣubú lulẹ̀. ní tí ń jẹ mọ̀ ń wá kọ́lọ̀ mọ́ jẹun pàdé ní tí ó jẹ mí. bá a mú sùkà. ń bọ́ alẹ́ ń gbé lọ ní ìsìn. abúlé mò ń gbé lọ. abúlé ẹ̀yin kẹ́rù ẹ̀jẹ̀ ń bá yín gbé dábúlé. gbẹ́kìn ìránṣẹ́ kejì kan lọ́wọ́ ẹ bọ́ níbi tó ń lọ tẹ́lẹ̀. bá a mú sùkà máa lọ o ṣe ò ní dáhùn. ìyá mi ẹ̀jẹ̀ ń bá yín gbé. ẹ̀jẹ̀ ayọ̀. o ṣe ojú òní tí ọ ayé òní mú ọ ṣe ń wo. ṣé ẹ pilẹ̀ lágbèsè náà ló ń ta báyìí. ọkọ mi ó ṣe mo dúpẹ́ wá wọlé kọ jẹ nǹkan kan kó tó máa lọ. yá wa ẹ má ṣe yọnu ẹ jẹ́ máa lọ. o ṣe o wá bàbá jíjọ mi ti ń bá rí ọ kí lorúkọ rẹ. ẹ ṣeun adéjàre lèmi jẹ́. adéjàre bẹ́ẹ̀ ni yá wa. gbogbo ọ̀nà lọ́wọ́ gbàjà rẹ. ìyá adéjàre. ìyá. sọ ní ìlú tó ń wọ lọ́ọ̀kan yìí ìlú kan tó lọ́jà sí ọ kọ́ ọ wá máa lọ sí ibẹ̀ kọ́ ọ lọ fi ara pamọ́ síbẹ̀ Elédùà yóò sì ọ̀jẹ́. bí n bá ti tọ̀ lọ tààrà ìlú kan tó ni wọ́n lọ́jà sí. ṣé wọn ò tún ní padà wá sí. kàbíyèsí kí ló ṣẹlẹ̀ sí ọlọ́run tiẹ̀ kí ló ń sọ. bádéjàre ṣe kúrò ṣubú kò yá wa náà. kò yé ọ. kò yé mi bàbá. ọwọ́ abara ọwọ́ náà ń lo agbárí rẹ ọwọ́ sọ fún mi pé ọ̀rọ̀ adéjàre wọn. èmi ò ní kí làwọn ọmọ yìí fi méjì náà. irú ọba wo lè fi kéèké náà ọ̀nà ìgbàlù ọ̀wá púpọ̀ ọ̀ládájú wọ̀ fúnra rẹ̀ ọkọ̀ ọba sọnù. ẹgbà mí irú ọba wo lẹ́yìn kí ni bí irú ọba wo lẹ́yìn fi mí gbè náà. ẹni tó bá yọ wáyọ rèé o mo wí fún yín tẹ́lẹ̀ kẹ́ tó fi mí jọba yìí o ẹ ti gbà bọ̀dì ẹ ti di gbàǹgbà kó dìde ní ìsìn ìwọ pẹ̀lú gbogbo àwọn ẹ̀ṣọ́ tó kù pátápátá kẹ́ ẹ wá rí mi kíákíá tẹ́ ẹ bá ti rí ẹ má padà wá o ọgbọ́n mi àlọ́ yín ni kiri kí n má wulẹ̀ rábọ̀ yan ẹ̀yin fún ọmọ wa bá yín sí ẹ gbọ́ mi ná ọ̀rọ̀ ló ṣeré tiẹ̀ títí tọ́wọ́ léwé lórí àbọ̀mọ́ ṣeré tiẹ̀ títí kò jọ̀nìjọ̀nì kẹ́ni ọmọ tiẹ̀ bẹ́ẹ̀ yìí kí ni wọ́n wọ̀ ṣe é mọ́ gan. ọ̀dà adébàgùsù ó ní bọ̀ nbà bá gbẹlẹ́rẹ́ sí olóhùn mọ́ta gbẹlẹ́rẹ́ sí ó ní tọ́ nbà bá dùkò lóró sùn olóhùn mọ́ta dùkò lóró hùn. ẹ jẹ́ kí èmi sọ fún yín pé tèmi bá bá gbọ̀n ní ọlọ́dẹ mọ̀dàrọ̀ lórí ìlà ẹ̀mí ọ̀tá o. bákan náà lọ́wọ́ sójú àdí igun tí ń jáde kẹ́ra. wàhálà ńlá bẹ́ẹ̀ ẹ sì wá gbogbo tó yẹ kẹ́ wá. pátápátá. bẹ́ẹ̀ bàbá yìí sọ pé tá a bá ti rádé jàre káwa gán mọ́ padà sáàrin ìlú ó wá sí wíwò. kí ni láti fẹ́ ló sọ báyìí. bẹ́ẹ̀ ẹ sì wo gbogbo tó yẹ kẹ́ wò. kò sí ibi táwọn. yorùbá ní kẹ́ jẹ́ kí a padà lọ sí ààfin kálá sọ fún kábíyèsí pé ààrẹ adéjàre o. wo kò sọ̀rọ̀ nu tó ń sọ ń jaре. gbogbo wa pátá la fi ti gbọ́ nígbà kábíyèsí sọ pé dábàá ti adéjàre a gbọ́dọ̀ wọnú ìlú wa. bẹ́ẹ̀ni. ọ̀dà ṣíṣe kù bí náà bàtán la sọ. ẹ jẹ́ kí tán lè kan náà. ìwọ bàbá yìí jáwọ́ tó lọ bí wọ́n ti ń bọ̀ tán láwọn òòlù ọ̀yà omi gbóná ìpẹ́lẹ́ náà owó ìpẹ́ tà kékeré. àwárí
ọ̀nà àbòkè ni wọ́n gbàdé di ìṣẹ́ lọ́hùn. Bàbá ṣé èso ọ̀nà àbòkè lẹ́ ń lọ. ọ̀nà àbòkè náà mo rè. Bàbá ẹ mọ́ gbọ̀nà bẹ́ẹ̀ torí àwọn ẹ̀ṣọ́ agbọmọlà wọ́n dúró síbẹ̀ tó dúró wámúwámú ni o. àwọn ẹ̀ṣọ́ agbọmọlà. bẹ́ẹ̀ ni o àmọ́ tẹ́ ẹ bá tó gbàgbá sùlọ̀ yẹ o ẹ lè gbọ̀nà bẹ́ẹ̀. orí yín náà bàbá. a bá sì ń sọ̀rọ̀ agbọmọlà lẹ́yìn òòsà tí Ṣàngó ọ̀mọ̀lẹ́ nàárẹ̀ ní òmù lọ́ọ́ dàbí wípé wọ́n padà sọ́nà bí mo ti ń bọ̀ ni. afẹ́fẹ́ pọ̀ fẹ́. nǹkan kan ò ṣe nǹkan kan. wórówóró ajá ń lọ dé àjí ń gbọ́ títí tó kó wálé ajá ń lo ló sàátọ̀ lẹ́yìn. agúnbọ fápá kàlàbùrù àti òrùbọ̀ gbogbo ni wọ́n fi sọ́kọ̀ òfin. eré bá ti ẹ̀kọ́ jálẹ̀ ní àwọn ẹni. máa rọrọ àgbà tí ò rọrọ ní sùrẹ́tà àgbà tí ò bá bínú lọ́mọ rẹ̀ pọ̀. ikú pàgbẹ́ ní ẹni tí ó gbàrò agbọ́mọdà o. ikú pọ́níṣègùn bí ẹni kò mọ òògùn. ikú pàjá lé bí ẹni kò mọ kankan. agbọ́mọdà bí òrìṣà. mo rí bá lọ́dọ̀ ajúni lọ. wọ́n ti ṣe kí ló dé? bàbá yìí kan ṣe ajá alẹ́ tí gbógun lọ. wọ́n ti ṣe ń bọ́ ló kú sí. táǹpà ta ló dẹ́rù èyí wò. kíbíkíbí kí ẹ bá ti pàjá alẹ́ ẹ pẹ̀sọ̀ ọbẹ̀ ẹ sọ bá ní owó nǹkan ní kése ẹ pa kéré mẹ́ ẹ pa kéré ẹ pa ọ̀tẹ̀tẹ̀ mbùrú ọlọ́sẹ̀ ọ̀pọ̀ wọlé ẹ pa ọ̀tá pẹ̀lẹ́bẹ̀ẹ́bẹ̀ tí mọ́ bá ṣẹ́gun ẹ padà lọ́bẹ̀ ẹ lọ́ọ́ rẹ̀ sí ẹ bá ṣẹ́ṣẹ́ sojú ẹ fún wọn làkàlàkà bí igi àdárọ̀ ẹ sí ẹ nípa ìmọ̀ gbọ́n ẹ kọrí. lágbó ládùúgbò àgídìgbò òkú yá. níwọ̀n ẹ̀kọ́ ni àbá ìrówó rà tẹ́sán kan ṣoṣo bá dín nínú ẹ̀ṣọ́ mi ẹgbẹ̀rún ẹ̀ṣọ́ ni ó fara di. ẹ wo ẹ má jẹ́ ká dá ẹ̀mí ẹnìkankan sí o bàbá tí ní ká pààyàn. àìdúró níjó ajá tí ò gbọ́fẹ̀ tiẹ̀ ló bàjẹ́. ẹ wo ẹ rántí o wípé bàbá ní àjẹlé kájẹ jù kájẹgbẹ kájọ kohun ẹjẹ apá wọn kan mọkẹyọ kan. arákùnrin ayé yóò ní bàjẹ́ o ẹ ní sórí bú ẹja kú o ẹ ní sórí bú o ayé yóò ní bàjẹ́ ẹ bí ẹ ẹ má yìnbọn o ẹ bí dẹ láti ibo ló ti wá. ayédáadé nílùú wa. ọba ayédáadé ni ó. bẹ́ẹ̀ ni ayédáadé nílùú wa. ìlú ayédáadé ló ti wá. ìlú ayédáadé ni kí wàá ló gbé adé bí tọ́ wà yìí. ẹsẹ̀ ayé yóò ní bàjẹ́ ọwọ́ ayé ò ní tẹ̀yìn ẹ̀ ní ṣíṣe ìṣòro ńlá kan ni ńlọ́kọ̀ mi tí mo wá ńlọ gbé mi kú òun bẹ́ẹ̀. ẹ wo ẹ dẹ́kun ìṣàánú mi ẹ gbà mí ẹ má yẹ bẹ́ẹ̀ jọ́ torí ọlọ́ ẹ̀ṣà. mo ti gbọ́ olúwa mi ẹ gbà mí o. ẹ wo àbá tí èèyàn bá mú wá lórí arákùnrin ẹ jẹ́ ká gbẹ̀mí ẹ̀. bàbá ni àgbọ̀dọ̀ dẹ́ mi. ẹ dúró ṣé ẹ rí ọmọkùnrin èèyàn ní èèyàn làwa náà ẹ
ẹ̀yin ẹ̀sìn gbọ́wọ́ ẹnu ẹ̀ bó ṣe tutù tó bí wọ́n bá rán ní sẹ́wú àmọ́ fi tọmọ jẹ ẹjẹ́ amọ̀mọ̀ ìdọ́dọ̀ bá ní wọn. a jẹ́ pé ìdájọ́ tí bàbá bá ní káṣí fún mi. gbẹ́rẹ́ farabalẹ̀ ọmọ ṣe wèrè oko mọ́ bá kúkú bí mo ṣe ń lọ ẹ̀kọ́ sáàmù tẹ̀lé bí mo ṣe ń lọ sáàmù tẹ̀lé má bàbá o. àmì òkú torí ti bí ọmọ àkábí ẹ̀yọ̀ kúkúdùkú ló ṣe wé gẹ̀rù ọba ní fi sẹ́yìn ní àròkiri òsán gbèsè káàkárí bọ́nú òtọ́nà ohun tí bá ṣe ní. onílé mọ́mọ́dé kí n tó wọlé ẹ̀kún alámọ́bọ̀dé oṣù. ẹ̀yin akíbi òòsà wọlé òpè bàbá gbòdì. ẹgbọ́mọlá o máa rorò àgbẹ̀ tí ó rorò ní sùrẹ́ta àgbà tó rorò yìí kò yàn jọ. ẹ̀sán kò yí ogun bírọ̀ bọ́ọ̀rọ̀ bù kúlẹ̀ bá tọwọ́ kù ní àwọn ọmọ ìlú tó ti fi ọmọ ọba kábí ẹ̀yọ̀. ìgbà lónìí kò yìnbọn lónìí pọ́pọ́ nígbà ní kò yí fún abáyébù sàrámù kọ́ máa kúrò lógún asùnlógún fún afátàtà pariwo ọdún kọ̀ọ̀kọ̀. ń bẹ bọ́rọ̀ náà dé bàbá a gbìyànjú lọ́hùn-ún a jà takuntakun ṣùgbọ́n bí ó kù sí náà rèé o. bàbá ọ̀rọ̀ eléyìí ọ̀jọ́ bẹ́ẹ̀ ni ìlà fipá lójú ogun. ìlà fi ká mọ́ ohun buhari bàbá. ń bọ́ ọ̀rọ̀kùnrin ń bọ̀ ìwọ́ ti wá. ìlú ayédáadé nílùú ọ̀dọ̀ wa ìṣòro ńlá kan ni mo rí ń bẹ́ẹ̀ torí kó mi yọ. mo wá jàjàpọ̀ lórí ìlú lọ́hùn mo tó kó sí ọwọ́ páńpẹ́ àwọn ẹ̀ṣọ́ yìí. ìdésókè kan bá ń dọ́gba. orí náà fi ọ́ apààyàn lóògùn. adẹ́mi èèyàn légbodò ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò kódà apààyàn ju bó ṣe yẹ ká pààyàn lọ. àmì kan bẹ lára rẹ ìwọ ọmọ yìí ta ni bàbá rẹ. Oyèkúnmi ni bàbá mi. ìyá rẹ ńkọ́. wọ́n ti ṣaláìsí. ẹ má jẹ́ nǹkan kan ṣe é. àmì tí ń bẹ lára rẹ ó tó mú tó. agbọ́mọdé mọ́rọ̀rọ̀ òkúrọ̀rọ̀ ikọ̀ àjọ mọ́rọ̀rọ̀. orí ìwọ̀n ní olókun abara lè kókó bí ọ̀tá. nígbà mo sì ní àmọ̀ palójú ogun sọ̀rọ̀ ikú ní àyè ń bá jiná tù. ibà bàbá ní adé nìkan sí. kò wá tán ẹni agbójú okùn lé o jẹ ní àgbà kò wá tán o. akẹ́wì ọ̀sà akẹ́wì ọ̀sà. oníkẹ́lẹ́ pèdè ìlẹ̀kẹ̀ ó tọ́jú ìlẹ̀kẹ̀ ilé rẹ̀. àwòrán ilé mi wọn lálejò àfògiri sọ̀rọ̀ ìwọ ni mo wá ké sí mo rọ́mọ kan mo sì rámì kan lára rẹ̀ mo sì fẹ́ tọpinpin àmì náà irú ọmọ wo ló jẹ́ ìbò làmì náà ti wá ayọ̀. agbamọ̀dà agbamọ̀dà agbamọ̀dà. ẹ̀mẹ́ta là gbárùkù fọlájà mo jẹ́. bọ́lá sẹ́ni lọ́mọ ń ṣe sọ fún ọ ọmọdé ajá lọ́mọ gbogbo tó o bá ní agbára ìníkọ́ ọmọ ìfihàn lọ́wọ́ kò jù bẹ́ẹ̀ lọ ayé òfin ọ̀sẹ̀. mo ní mo rámì kan lára rẹ̀ tí kì í ṣe tiẹ̀ ló jẹ́ báyé lónìí. dúró bẹ́ẹ̀. dúró adéjàre ẹ̀fún bẹ́ẹ̀dì lára rẹ̀ tani tí o tó ń tira rẹ̀ kí ni ajá rẹ̀ gbójúlé tó ajá yóò tó wọ́n ń sẹ́nu gbẹnu tèmi àmọ̀tẹ́kùn ẹ̀yin gbẹ́ mi o ajá rẹ̀ tó bá bójú dẹkùn yọ bẹ́ẹ̀ jẹ̀wẹ̀ ọba rẹ̀ wọlé ìjà bá o ìjà ò tí ì dé kọ́nà ṣe tó ti yóò sì nà mẹ́jà. irú oru burúkú ò lélẹ̀ yìí lọ́sàn-án gan aláburúkú ò ní mọ̀. àìrójú padà lẹ́yìn mi àìráyè padà lẹ́yìn mi ẹ̀bù ẹ̀yìn padà lẹ́yìn mi. alẹ́ máa bí bọ̀rọ̀ tí mi àkẹ́tì ọtún tó lù mọ́ pàjẹ́ òrojú pàjá
èèkàn tó lóun wá pàgò rojú pàgò ìgèdègèdè tó lóun pò bukọ kò rojú pò bukọ lọ́bàdàn la yọ ọkọ̀la èèwọ̀ àìrójú padà lẹ́yìn mi àìráyè padà lẹ́yìn mi ègbè padà lẹ́yìn mi èèwọ̀ bọ́ bá kú dẹ̀dẹ̀ kí wọ́n kẹ́rù àwòdà kẹsàn-án ìjà yóò gbọ́ tẹ̀rí gbẹ̀kú èmi kọ́ odò ó dì agurumọ̀gúdà bídà ọ̀bá sun ẹ̀jẹ̀ àgbo nídàá kó túdà rẹ̀ gùn àdé amọ̀ràn mi láti ń lọ rè gba dúdú náà tí sọmọ aláàrọ̀ òyìgí wọ́n ní kọ́ gbà wọ́n ní kọ́ tí tí ọ̀sẹ̀lẹ̀ ọgbà tán lẹ́gbẹ̀ẹ́sì èèyàn wá kẹ́gbẹ̀ẹ́sì èbìtì onírọ́lẹ̀ ń pa o oṣù olé ní máa ń bá mi sọ̀tẹ́ ẹjọ́ mi gbígbá ńlá bá fún àjọ omi bá kéǹgbé ràbàtà bá fún àjọ odò bá bìkú bá kú àsì lẹ́yìn àṣẹ ọjọ́ sẹ́rẹ́ bá ti fọ́ níjọ́ Ṣàngó ajẹ́ ilé ilé bá ń bá mi jẹ ẹjọ́ mi ẹ forí jì ní kò tí ń tí mi ṣe yìí èèwọ̀ ní gbígbá ńlá bá fún àjọ omi bá kéǹgbé ràbàtà bá fún àjọ odò mọ̀ ṣe alárò ìjẹ́ kálárò ọba rogun ẹ̀ nírí kankan fi mí ṣe o ọwọ́ èyí tó mú òní máa pa ọ̀la máa pa ẹnu lẹ́sẹ̀ bí gbèkúrò ojú ọ̀nà ń ó mu yí ọ̀balẹ̀ ní labalábá fi wọgbó ọwọ́ yín ò ní ká mi ìgbà gúnlẹ̀ nínú wo akátá ẹgbẹ̀tàlélẹ́gbẹ̀ta àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ tí wọ́n lọ sílùú àwọn ọdẹ àlọ́ wọn ni wọ́n ní wọ̀ rábọ̀ wọn mọ́ bẹ́ẹ̀ bá pẹ́gbẹ̀rún bẹ́ẹ̀ pógójì èmi ni wọ́n borí yín ẹrẹ́ ní borí olóko ilẹ̀kùn ní borí àti sùn nílé apáàdì ní jẹ́ pé ń bá fún ẹ̀dúró ẹ̀ tó bá dọ̀la yóò kọ́la. iṣẹ́ tí yàrá ní àbáwọn sí ẹ̀ á wo gbogbo ilé á wò wá sílẹ̀ ó ti yé á wà á wò yíkáyíká ibi tó bá kù sí tá a ṣe òun làwọn ó mọ̀ báyìí ó ti yé ká tó lè sọ̀rọ̀ nípa nǹkan tá a gbà lọ́wọ́ mi. ẹ ǹlẹ́ o. ìyá wa. ẹ káàbọ̀. ẹ rí pẹ̀tẹ́sì mo fẹ́ bá ń bi gbogbo ẹ̀ lulẹ̀ kẹ́ ẹ wo kó lọlẹ̀ dáadáa torí ibi ẹ̀ ń wò yìí ojú ọ̀nà ni àìmẹ́ntì wa kọjá kó mọ̀ rẹ̀ èlù kó mọ̀ dà kó bá fún wa ni mo fẹ́ bá ń wò lulẹ̀. ìyá wa tá a bá ti débi iṣẹ́ ṣíṣe là ń ṣe é èmi pẹ̀lú ọ̀rẹ́ mi à ṣe é kù láàrin ìṣẹ́jú kan tá a bá débi à wò ni pátápátá. mo ti ẹ̀ jẹ́rìí ní èèyàn lè rí géńdé méjì tó san àgọ́ báyìí láti ṣiṣẹ́ ó bà lẹ́rù. ìyá wa gbogbo ẹ̀ ni mo ti yẹ̀ wò ní ìsinmi àti yẹ̀ wò ẹ̀. àti yẹ̀ wò àgbo owó ẹ̀ yíkáyíká ìyá wa ogún ẹgbẹ̀rún mẹ́wàá fún wa báyìí. ọkọ mi sẹ́yìn ò wá pọ̀ jù ẹ jẹ́ n fún yín lógún mẹ́wàá. a ṣe kú ọ̀rẹ́ owó náà kéré ó sàmì pààrọ̀ méjìlá wà. n ó fún yín mẹ́ẹ̀ẹ́dógún. ọ̀rẹ́ mi kò sí nǹkan kan tí. ìyá wa ẹ lọ mú òun náà wá ẹ lọ mú ìjà tó yẹ̀ wò sí. ẹ wò káàkiri kẹ bá ń ṣe dá o. ẹ lọ mú wá. ọ̀dà mo fẹ́ bu wọlé mọ́wọ́. àwọn òkúpa láàrin ìṣẹ́jú méjì àti parí rẹ̀ kò sí ìyá wa lọ kó tí ó dáa àti yọrí. ẹ tún lè yá àjọkẹ́. kéde alákọ̀ọ́rí rẹ̀ ò ní sí ìpè. èébì ni ọba mi ìta ìgẹ́gẹ́ náà ni ọba mi. abájẹun kò sí wo kò sí kankan. wọ́n pẹ̀lú tàlẹ̀ ń jà. ìwọ pẹ̀lú tàlẹ̀ ń jà. èmi ò mọ ẹ ti tẹ lọ látàárọ̀ ìgbà tá ẹ tún dé nìsín kò sí náà kò sí kankan ó yá ẹrù tẹ bá tún fẹ́ sọ ó yá. ṣé torí tí ẹ kọ́ lè fi ṣe lọ ibiṣẹ́ látàárọ̀ ni. mi pẹ̀lú ọ̀rẹ́ mi aṣẹ́kù tájọ ṣiṣẹ́ tó tí mo sọ pé èmi ń bọ̀ ìyàwó tèmi o èmi ò fún lówó oúnjẹ kankan o lẹ́ni o wípé kí tètè máa bọ̀ kí wá fún lówó oúnjẹ láti tọ́jú ẹ̀ àbí ni wọ́n á pariwo wípé èmi pápá sẹ́mi ń ṣe nǹkan kan máa lọ tó bá lọ kò ní dà fún ẹ kò dẹ̀ ní yẹ àbí kí ni kí n ṣe èmi máa kọ́ ní burúkú ẹ lọ olórí burúkú èmi ẹlẹ́dẹ̀ẹ́dì ò ní orí ti tẹ̀ bíbí mi dàgbà wọ́n mi kò sí jàre. mẹ́ta ni aṣọ tí ó ń fi pamọ́ sí lọ́wọ́ nínú mẹ́ta náà wọ́n gbà kan lẹ̀ ẹ̀ẹ̀kan tó sì fẹ́ gbà wọn rẹ̀ ní agbára ńlá ní ilẹ̀ ó dìde sórí ẹsẹ̀ rẹ̀ ní wákàtí ọwọ́ ẹ̀ tó ọba ti dìde ó kó òdì rẹ̀ lẹ́ẹ̀mejì ó padà síbi tó ọba tó ní ọ̀pọ̀ ọ̀gbọ̀n bá ń bọ̀.
lẹ́bùrú ajakamuhun fẹ́ ìwọ́lọ́dẹ ìwáṣẹ̀ eru parí ìwọ́lọ́dẹ olódìjọ gbọ́n ṣẹ̀ṣẹ̀ lọ́dẹ ọ̀run bọ̀ ọmọ yìí òhò ló wà aṣọ ẹlẹ́ẹ̀kejì kẹ́ ẹ tọ́jú sí pàrọ̀ ọ̀run mo fẹ́ kẹ́ ẹ gbé wá lọ́wọ́lọ́wọ́ tí mo ń sọ̀rọ̀ yìí kẹ́ ẹ sì fi wọ̀ lọ́rùn ẹ gbé sí. bẹ́ẹ̀ ni ara rẹ wò wọ́n tó bá ń bẹ̀. jíde sókè ọdún sí mi. gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí máa ń tẹ̀lé mi. ìpàkìrì yìí. ikú kì í pakìrì. àrùn kì í ṣe kínú. àrùn kì í ṣe kínú. àwọn méjèèjì wọn lọ rè jókòó sẹ́ẹ̀kù lẹ́kú. àwọn méjèèjì wọn lọ rè jókòó sẹ́ẹ̀kù lẹ́kú. ikú mọ́jú kọjá lára wọn. ikú mọ́jú kọjá lára wọn. ikú ọ̀gbọ́dọ̀ pakìrì. ikú ọ̀gbọ́dọ̀ pakìrì. àwọn ọ̀gbọ́dọ̀ ṣe kínú. àrọ̀ ṣe kínú. ikú ọ̀rọ̀ lọ pa. ikú ọ̀rọ̀ lọ pa. ikú òrílẹ̀ pa. ikú òrílẹ̀ pa. ikú orí nǹkan fatẹ́gùn ṣe. ikú orí nǹkan fatẹ́gùn ṣe. èmi Adéjàre. ifá náà bí ikú kó mọ́ rí nǹkan kan fi mí ṣe. èmi Adéjàre kíkú kọ́ mọ́ rí nǹkan kan fi mí ṣe. tí n bá wà láàrin ọ̀tá. tí n bá wà láàrin ọ̀tá. kọ́ọ̀nù ọmọ ìgbèjà mi. kọ́ọ̀nù ọmọ ìgbèjà mi. tí n bá wà láàrin ọ̀rẹ́. tí n bá wà láàrin ọ̀rẹ́. orí ọ̀rẹ́ ọmọ ìgbèjà mi. orí ọ̀rẹ́ ọmọ ìgbèjà mi. ìṣe ayé kó mọ̀ bí mi níṣe ọ̀run. ìṣe ayé kó mọ̀ bí mi níṣe ọ̀run. ẹ̀yà gègé. ìyá aládé ní. kò sí ntọ́jọ́ o kò sí ntọ́jọ́ ò lè lọ o lè ká mi lẹ́yìn ọ̀kan ládé ní bẹ́ẹ̀ lẹ́kẹ̀ jẹun o lè lọ aládé ní ọ. tí ẹ bá ṣe ti ọlọ́yàwó mi tí mo wò mọ́ ọ n bá fi ọjọ́ fi. bẹ́ẹ̀yàn bá gbúrò ogun yóò sáré bẹ́ẹ̀ ta. sábàgùn bá wá dé. líkì mọ́nú lẹ́ni. bàbá líkì mọ́nú lẹ́yìn a gbọ́dọ̀ farabalẹ̀ kó mọ ibi tí ó gbà. ikú tí ó bá pàdé báyìí ojú méjèèjì lè jẹ. bẹ́ẹ̀yàn bá fẹ́ wá ní bẹ́ẹ̀yàn bá fẹ́ dúró rí ikú tí ó. nígbà tí wọn náà lọkọ tiẹ̀ sílé ìwé làbúrò mọ sí kókó kú lọ́dọ̀ ọkọ ọlọkọ èyí tí a rí èyí tí jẹ mọ sí irú rẹ mọ ọgbọ bó ṣe jẹ nù mọ lọ. tó bá lọ sẹ́wọ̀n. sẹ́yìn ọjọ́ tó kú sí ọdún sẹ́yìn ní ọgbẹ́ gbogbo ti dé ni. ogun bíi ibo. kí ni ló ṣẹlẹ̀? tó fi wàhálà bàbá kí ló dé. ẹ ṣe o bàbá á tẹ̀rí tí ó lè yàn ká tó máa sá. bàbá ṣe rí àwọn jagunjagun ni mo rí. ṣé ẹ ní ìbò tí wọ́n kó dání ó lé ní igba. ẹjọ́ ká ló kó tètè mọ́ ẹjọ́. kò sẹ́jú owó kò sẹ́jú owó kò sẹ́jú owó. mo fẹ́ lọ́dẹ bàbá rẹ̀. ogun ní arọ ni mo jẹ ọgẹ́lẹ̀ oníkọ́yí ẹ̀dídẹ́ ẹ̀dí àrògùn ẹ̀yin ló máa ń sápò kúkí dẹ́gbẹ́ ọ̀fà sáfún ọmọ gbọ́ fún yọ̀yọ̀ dẹ́gbẹ́ ọ̀fà sílẹ̀ àádájọ́ lẹ sọ nílé gbọ́n alápọ̀tà bíi ìrànlọ́kùn ọ̀rọ̀ ní ogun náà ló pa wọ́n òun ẹ̀ka àádọ́ta ẹ̀rìndínsúnlé ẹ̀rìndínsúnlé ẹ̀rìndínlú wọn ló sún kéèpà. jígáàlù ogun ọ̀sán rí ọ̀jọ́lù ogun oṣù ọ̀. nínú ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ ọmọ bàbá kíkún mi. ojú ogun lè ẹ̀sọ́ ń pera wọn lórúkọ àgbàkọ yí ogun bírọ̀. sìkàsìkà mọ́ gbàgbé àjọ bí adánilóró ọmọ gbàgbé ẹ̀sán. nínú ní jẹ́ nínú ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ ọmọ bàbá kíkún mi. onílé tí ń bẹ nílé yìí ẹ̀ kíkì. ẹ
ọkùnrin ogun apẹ̀rẹ̀ jọ̀gbọ́n o. ẹ bá bá wọ gbọ́dọ̀ ọmọ kújà bá pàdé ojú mi níwèé rí. bọ́mọ̀ jẹ́ sí kọ́fẹ́ bọ́mọ̀ ti pàdé ẹrú ẹlẹ́rẹ̀ gbà mí ọ̀nà fà ìjà pàdé ogun. ẹ máa jẹ́ kékeré ogun tó lóye sílẹ̀. àwílẹ̀ adé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ bù ṣe. àbẹ́ ẹ̀wà járí láti ìgbà mo ti ń bọ̀ látòrọ̀ wọn ọ̀rẹ́ yẹ débi wọn ò rí tàǹpẹ́pẹ́ gbogbo olùsí àdá pa ó láti ìgbà mo ti ń bọ̀ láti wọn mo ti ẹ̀rẹ́ yẹ ọlọ́run àwa gbà wá o gbélédùn àwa wà yọ. yẹ bá mi lọ ogun ni o ogun ni o. ogun elédùn àmàṣàánú mi o eré mélòó mo lè sá elédùn àṣàánú mi. òní ló ní jẹ́ ẹni àwẹ̀ lọ́wẹ̀ ọmọ. lálẹ́ iná ti jọ̀wọ́ gbọ́ kò sí bàbá ńlá kú alákòóso lè dúró lọ́nà lẹ́ni gbọ́ ọ̀pọ̀ kíkan ẹ̀fọ̀ gbọ́ sáré tó kọ̀ lọ́wọ́.